Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí. Bí mo ṣe wá ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọ-Ewéjẹ. Gẹ́gẹ́ bí ìṣe mi, kí ni ohun tí mo tún mú wá lákòókò yìí ni aporó ọfà, kí ọfà má rán ni, àbí wípé oró ọfà tó ti ń bẹ lára kí ó má bàa lágbára lórí wa, tí yóò pa oró rẹ̀ tá ó yà á mọ́gbẹ́, tá ó tọ́ dànù. Kí ni nǹkan tẹ́ máa lọ bá mi wá? Aporó ọfà tó lágbára ni. Nǹkan àkọ́kọ́ tẹ́ máa lọ bá mi wá ni, ẹ lọ bá mi wá èso ìbẹ́pẹ èyí akọ ìtànná rẹ̀, èso ìbẹ́pẹ akọ ìtànná òun, flower. Ẹ wá kó pọ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ wá kó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Báwo lẹ ṣe fẹ́ bá mi ṣe? Ẹ bá mi wá àbèrè, àbèrè, ẹ kó sí ìsàlẹ̀ ìgò àbí ike ni, èyíkéyìí tẹ́ ẹ fẹ́ lò. Ẹ fi ojú ológbò mẹ́rìndínlógún sísàlẹ̀, ẹ kó àbèrè yìí lé lórí. A ó kó ááyù, ìyèré, a ó kó lé lórí. A wá kó atalẹ̀ sí. Lẹ́yìn atalẹ̀, ẹ bá mi kó èso akọ ìbẹ́pẹ yìí, èyí tí a mọ̀ sí flower, òdòdó òun, ẹ bá mi kó lé lórí. Kó pọ̀ dáadáa, èyí ni a ó fi bò ó mọ́lẹ̀. Ẹ rọtí sí, ẹ gbé pamọ́ fún bí ọjọ́ méjì mẹ́ta. Lẹ́yìn náà ẹ máa bù ú mu láàárọ̀ àbí lálẹ́. Ẹ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, gbogbo oró ọfà yóò jáde, a ó tọ́ dànù, a ó sì yàgbẹ́. Kò jù báun lọ. Títí dìgbà míì tá ó pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọ-Ewéjẹ. Ẹ like, kẹ́ comment, kẹ́ share, kẹ́ subscribe bí mo ṣe máa ń sọ. Pàápàá tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń ṣe alábàápàdé fídíò mi, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Àǹfààní ń bẹ ńbẹ̀ tó pọ̀. Ẹ comment nǹkan tí ò bá yé yín, a ó ṣàlàyé fún yín. Ẹ share fẹ́lòmíì, nítorí wípé ẹnìkan kì í jẹ́ àwádé, kárìn kápọ̀, yíyẹ ní yẹni. Ire o.